Okay. Baba wa Shiv Sunday Ademo Igboho on wa pelu awon omo ti akoni ibi ti won tin sha irin ni Abe Bridge leni gege ti a se mo pe baba wa Sunday Ademo Igboho on fe awon omo wewe gan on de ti so opolopo won ti awon ma fi ran won lowo nipa I to ba fe kose I to ba fe lo school papa julo ohun ti baba wa de emo gbo so po won ni pe ki gbogbo kan lo kan pada sile iwe ti a baba de ti ready lati le ran won ni owo e ma so ro Mo ready at the sponsor won kin fun ni nkan ko mo to bi tori ko mo gboro wa labo je e ya kim
Yeah, we are going to contact their parents from tomorrow. We start on that. Ibora.
omo gbo ra ni e